spread yẹn. Olè balance tó máa tó tó bá yín sílẹ̀. Ibi náà ni. Ibi náà ìtàlá jà. Ìtàlá wà gbọ́dọ̀ wà. Èrò bí wà. Èrò bí wà. Hello, bye. Káwọn kan lọ báyìí, káwọn hello, bye. Ẹ kó lójú títí, ẹ kó lójú títí. Ẹ spread it all. Hello, sálẹ̀. We're gonna spread the food. Ẹ má wọnú go ẹ kò line on a straight line bye. Ẹ má jìnnà sí ẹni kọ́kọ́ gbọ́dọ̀ wà lẹ́yìn o, ẹni kọ́kọ́ gbọ́dọ̀ wà lẹ́yìn o. Ẹ lọ sọ́hùn, ẹ lọ sàlẹ̀ lọ́wọ́ ètò bí bàbá fẹ́ kó gbó. Ẹ lọ sí sàlẹ̀ lọ́wọ́. Alága ayé ọlọ́mọdé sọ̀bẹ̀. Alága. Ẹ sà. Ẹ má jìnnà sí ẹni o. Àní àwọn kan dúró mọ́tò. Síkàdà. Àwọn èèyàn wà títí. Síkàdà. Àánú wọlé. Síkàdà. ó ti yẹn gan ó ti wọnú forest yẹn lọ́wọ́ pátá. Side of it. Okay, kó lọ báyìí. Àwọn màálù kan ló wà níbí. Yes, ilé wọn ni kẹ́ mọ́nítọ́ níbi tó bá hide sí mẹ́rin. Ẹ̀rí wọn èèyàn kan máa wà nú gbó ìbáyìí tí màálù ṣe wà ń bẹ̀ báyìí. Side bẹ̀yẹn ló wà. Ṣé ẹ̀rọ àwọn màálù yẹn ló wà? Yes. Sorry, àwọn ni àwọn yẹn wà mẹ́. Ẹ wo màálù yẹn ni. Àwọn màálù yẹn. Sáàdì mi kọ́ bẹ́ẹ̀ yẹn. Sáàdì kọ́ bẹ́ẹ̀ yẹn. I'm going to search around you. Àwọn màálù yẹn pọ̀ nù bẹ́ẹ̀ yẹn. Wọ́n rí yẹn kan. Màálù pọ̀ nù bí. Bí kan kí ló wà mẹ́ẹ̀? Ibi. Ibi ni o. Wọ́n ń pèlè nìyẹn. Igi tó ti bẹ̀rẹ̀ ni.
ṣẹ̀fẹ̀ ká lọ sí. Ẹ̀jẹ̀ mú díẹ̀ síwájú. Movement. Movement wà ń bẹ̀ yẹn. Màálù yẹn gan pọ̀ mọ́ kó sọ. Àwọn màálù yẹn pọ̀ nínú bẹ̀. Wọ́n pọ̀ mọ́. Ẹ̀sìn bá mú òfin àwọn ará. Àwọn tó spẹ̀ lọ yẹn kọ́kọ́ náà wà. Ok. Ọmọ kan rédíò wọn. Ẹ jẹ́ kí n ní kí drone padà wá kọ́ torí bátìrì yẹn. Return to home. David, àwọn boys àná yẹn. Àti débẹ̀. Yo súnmọ́ ìgbà tó fly drone yẹn síkà ẹ̀sùnmọ́ ọ̀gẹ́dẹ́ kí wọ́n gẹ́gẹ́ kí ẹ bá wọn sọ̀rọ̀. Yí kọfí. Hello Táíwò. Ẹ̀sùnmọ́ ẹ̀gbọ́n síkà tó fly drone yẹn ẹ̀sùnmọ́ ọ̀gẹ́ bá wọn sọ̀rọ̀. Can you hear me? Hello, Mr. Táíwò. Báyìí ló fi wá. Ó lè yẹ lọ sọ́dọ̀ ẹ̀. Ṣé kí n lọ́kọ̀ lóṣù? Hello. Mo ti fẹ́ dọ̀. Ẹ̀gbọ́n síkà ẹ máa wọnú bọ̀ lọ́dọ̀ àlàyé bí báyìí. Wọ́n sáyẹn wá ní ẹ̀. Hello síkà. Kí ló get? Díẹ̀ ló bá bọ́ọ̀lù ẹni. No, pé kí ló get? Is there any result yet? Result o, we don't see anything. There's nothing. Bẹ̀rẹ̀ pé àwọn màálù yẹn kéré ṣé wọ́n. What about the cow? Àbí ń bọ̀ ló bẹ̀rẹ̀. Copy that. Ya olórí burúkú kẹ mọ gbénu rìsáàfù ń bẹ kí ni sẹ́tẹ̀ ń ṣe ń bẹ̀. Ẹ̀bẹ̀ náà lè gbé tẹ́. Láì jẹ́ kó láì sẹ́yìn. Ẹ̀bẹ̀ wà bẹ̀ ọba wọn. Wọ́n ti náà fara ìgbà mi. Ìyẹn wà nìyẹn. Àwọn yẹn wà nìyẹn bẹ̀rẹ̀. Bàbá ìjà wọn ló ti rìlíìsì àkàrà wọn. Ó ti rìtàn.
ó ti padà sí jíjí mi. Àgbẹ̀ wa gan báyìí. Ok. Ẹ̀yà jáde ni. Ok. Orí máàmù Musa yẹn, ó ṣe kó ti fẹ́ wọ̀ àwọn sójà yẹn tó fẹ́ wọn pẹ̀lú. Èkó. Ok. Bó ṣe wà ní. Bọ́ síbi sẹ́rí àyè máa. Oye, jẹ́ wọn lọ. Ẹ máa dọ́dọ̀ fúnlẹ̀ mi rà. Oye, mọ́lẹ̀. Sokoto. Bọ́ọ̀lù wájú ẹ̀ lọ́pẹ́ tí kíkẹ́ láti ọ̀.